شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A dúpẹ́ fún Ọlọ́run ọba ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kún wa bá aṣáájú ẹ̀dá Ànábà Muhammad sallallahu alayhi wa sallam. Lánàá a sọ fún wa yí pé níbi tí ìṣọ̀kan ṣe pàtàkì dé Ọlọ́run ọba Subhanahu wa ta'ala ó ṣe ẹ̀sìn Islam lẹ́sìn kan ó sì ṣe ẹ̀sìn tóun yọnu sí lẹ́sìn ẹyọ kan ṣoṣo ó fẹ́ kí gbogbo wa ká wà ńbẹ̀ ó sì ṣọ́ wa lára nípa ìyapa ẹnu tó lè wá mú kọ́rọ̀ àwa Mùsùlùmí káà náà dà gẹ́gẹ́ bí àwọn Yẹ̀húdí àbí àwọn Nàṣàrá. Lóòótọ́ Ọlọ́run ọba dá wa bí àṣìkálímù tàbá yìí náà ó fún wa ní àdámọ̀ oríṣiríṣi ṣùgbọ́n ikímọ̀ òun ló wà ńbẹ̀ àṣìkáàlì wa yìí òun ló fà á tó já sí pé a máa ń yàtọ̀ a máa ń yapa ẹnu síra wa ṣùgbọ́n báwo ló ṣe yẹ kí ìyapa ẹnu rí òun náà lọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní èní tọ̀bí àtúlẹ̀ kìlá bẹ́ẹ̀nà náà báwo ni àdámọ̀ ìyapa ẹnu ṣe rí láàrin àwọn ènìyàn wàmí yàtúlà alákọ̀tútọ̀ yìí bá máa la àkàrí àti pàtàkì wípé káwọ́ náà bí àṣepọ̀ wa ó ti ṣe dán mọ́rán tí ìṣepọ̀ wa ò ní bàjẹ́ pẹ̀lú àwọn ẹlòmíì nígbà tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ tó dàbí ẹni pé ó fẹ́ mú ìyapa dání. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ọba sọ fún nínú súrátù Rom wípé wàmí àyà tí khalku samawati wàlád wàtíláfà àsìnátìkún wà lùwà níkún iná fídáríkà láyà tí ń lílà àlámì wípé yíyapa tí ahọ́n yín tó yapa àti àwọ̀ yín ó ní àyà ni lọ́dọ̀ òun ọlọ́run ọba ṣùgbọ́n ohun tọ́lọ́run fẹ́ òun ni wípé nígbà tá a bá ti nígbàgbọ́ tó yẹ ká ní sáré kùránì àti súnà ìròrí wa súnmọ́ra wa a sì lè panu pọ̀ ẹnu wa kò lórí islam ìyapa ẹnu ó ń wá látara àdámọ́ tọ́lọ́run fi sí wa lára torí pé látara àdámọ́ yìí òun náà ni àdọ́ra fi ń lọ síwájú ilé ayé tọ́ làjú oríṣiríṣi ọ̀làjú ń bá ayé fáyásíkè ìròrí wa ó dúró lórí nǹkan kan náà ni a ní lọ síwájú àmọ́ nígbà tí scientist bá wò pé a hypothesis ohun yìí kí wọ́n pè ní hypothesis ó ní intelligent guess pé ọ̀rọ̀ yìí ó lè rí báyìí nígbà tó bá wò tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́ a ló make the discovery ní tóun ṣe yẹn ẹlòmíì náà tún ṣe ń bò míì òun náà tún rí bẹ́ẹ̀ nígbà tó tún yá ẹlòmíì náà tún ṣe ó tún rí táwọn ò rí ọlá kí a lè bá a láǹfààní láti gbélé ayé ìrọ̀rùn òun náà lọ́lọ́run fi ní kí ìròrí wa kó máa yapa lórí ọ̀rọ̀ ayé àmọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìròrí wa gbọ́dọ̀ yapa o tá a bá wá ṣọ́ra ìyapa tó oríṣiríṣi ìrìn àràtọ́ lọ ní ká máa dá látara ìyapa tí ọ̀làjú fi ń lọ síwájú táyé fi ń dẹrùn sí fọ́mọ ènìyàn tá a bá ṣọ́ra ìwádìí làtàbáyò fi ùsùlì làkìdà ó lè tì wá lọ síbi pé níkọ́ ká máa lọ yàtọ̀ síra wa lórí àwọn nǹkan ìpìlẹ̀ lórí ọ̀rọ̀ àkìdà. Imam Said Kutub Rahimahullah nígbà tó ń ṣe tafsir aya suratul hud verses 118 àti 119 tọ́lọ́run bá sọ pé ní kọ́ wàlàṣà àròbúkà làjàlà nasa umata wàyídáta wàlàyàzàlú náà mùtẹ̀lifin ó ní ìtìláfù yìí tá a bá ṣọ́ra á débi ùsùlù làkìdà ìlàlẹ̀ dínà adrakatihun rahmatulai àyàfi àwọn tí ọlọ́run bá ní kí àánú ẹ̀ kó lè pa bálòkù látara sàbí báyìí bó tilẹ̀ wù kí mọ́níhàjì wa àbí mọ̀záhìbù wa kó yàtọ̀ tó a gbọ́dọ̀ máa ṣọ́ ìpìlẹ̀ ní pé ọ̀kan làwa mùsùlùmí
a si gbọdọ yapa síra wa nítorí pé àkídà wa ẹyọ kan ni irun wa ẹyọ kan ni àwẹ wa ẹyọ kan ni bákan náà alukurani wa ẹyọ kan ni sunna náà ẹyọ kan ni ìwà lọ́dọ̀ àwa mùsùlùmí ẹyọ kan ni bákan náà ni ọ̀rọ̀ àwòkọ́ṣe tàbí àwòkọ́ṣe tó ga jù lọ́dọ̀ wa ìkan náà ni sẹ̀ríà ẹyọ kan ni gbogbo àwọn nǹkan tó wá pawápọ̀ yìí ó fi hàn wá pé ní kò a gbọdọ̀ yapa ẹnu ṣùgbọ́n àwa rọ́gbọ́n dá nítorí bọ́lọ́wọ́ bá ti ṣe dá wa pé àyàtọ̀ ẹlòmíì kúrú ẹlòmíì ga ẹlòmíì sanra ẹlòmíì fẹ́lẹ́ ọpọlọ wa jura wọn lọ environment tá a ti dàgbà ó yàtọ̀tọ̀ síra wa àwọn resources tẹ́nìkọ̀ọ̀kan wá ní access sí information tá a ní access sí ó pọ̀ jura wa lọ ṣùgbọ́n gbogbo àwọn kinní wọ̀nyí ó gbọ́dọ̀ máa wá mú wa ṣọ́ ìpìlẹ̀ ẹ̀sìn wa lára ìpìlẹ̀ ẹ̀sìn wa òun náà sì ni ìṣọ̀kan láàrin àwa mùsùlùmí ikhtilaf ó máa ń wáyé ṣùgbọ́n ikhtilaf tó bá wáyé ó gbọ́dọ̀ jẹ́ fìlìfòrò lórí àwọn akẹ́tún ẹ̀sìn kì í ṣe lórí gbòǹgbò ẹ̀sìn tí ikhtilaf bá ti ń lọ ń fọwọ́ kan gbòǹgbò ẹ̀sìn èèyàn ti ń jáde kúrò lágbo islam nìyẹn ìyapa inú lórí akẹ́tún ẹ̀sìn ọlọ́run bá fi ṣe ìkẹ́ fún àwa mùmìnì nítorí pé nínkọ́ èyí tó bá bàyàn lára mu lèèyàn láǹfààní láti lò nínú opinion àwọn àáfàá káyapa inú ẹ̀sìn kì í ṣe tuntun látàyè ànábì ló ti bẹ̀rẹ̀ sọlá alẹ́ àṣálà lójú ẹ̀ náà àwọn sàábé wọ́n ń yapa inú láàrin ara wọn ṣùgbọ́n àwọn sàábé ìyapa inú wọn ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí ó ti ṣe lè rí bó ṣe gbọdọ̀ rí lẹ́yìn ìgbà tánàbí kúrò láyé tán wọ́n yapa inú láàrin wọn ẹ̀kọ́ yìí náà náà lò tán fi mánéjì àárín ara wọn fún àpẹẹrẹ nínú súrátù anfal àyà alákọ̀ọ́kọ́ ọlọ́run ní yẹ̀sẹ̀ alúnáka ní anfal wọ́n ń bọ̀ á bí ẹlẹ́rè nípa èrè ogun ànábì sọ̀rọ̀ àṣàlà ló ti ṣàdéhùn fún wọn wípé tẹ bá ti ogun yìí dé ní tí kálukú yín bá kó lógun òun ló ní gbà tí wọ́n lọ sí ogun yìí nígbà tó di wàhálà tán di pé wọ́n padà dídé lọ́rọ̀ bá di wàhálà èmi mo mú yìí ìwọ́ kọ́ ló mu èmi ni mo mu lọ́lọ́run bá gbà á lọ́wọ́ wọn ó bá ṣe kí ni ó bá fún àwọn ó bá gbé fún ara ẹ̀ àti ànábì muhammad sallallahu alaihi wasallam ọlọ́run ní tán bá bí ẹ pé báwo nídájọ́ nǹkan ètò ogun o kùlìlà ànfàlì láì sọ pé nǹkan ogun ọlọ́run ló ní wà rọ̀ṣùl àti òjíṣẹ́ fàtẹ́kùlá ẹ páyà ọlọ́run ọba wàásìlì yúdà tàbí ẹ̀nìkùn kẹ́ẹ̀sì tún àárín ara yín ṣe wàtíhùn láwà rọ̀ṣùl láwù nǹkan tún mùmìnì kẹ́ẹ̀sì tẹ̀lé ọlọ́run ọba àtòjíṣẹ́ tó bá yá sí pé lóòótọ́ lẹ jẹ́ mùmìnì ńgbà tọrọ di fàáfà láàrin ara wọn rárá tèmi ni tí ẹ kọ lọlọmọba. abdullahi ibn masud rọdí alaani níjọ kan ó gbọ́ tí sàábé kan tó ń ka àyà kan ó wá rí i pé bó ṣe ká yìí ó yàtọ̀ sí ànábì muhammad sallallahu alaihi wasallam ló bá mú sàábé ló bá wo owó lọ sọ́dọ̀ ànábì pé nǹkan tí mo rí ni o ànábì wa ni ó yá ká ló bá ká lànàbì sọ́dọ̀ àṣàlà wa ni a ìkankan náà ni ó lóun rí tí ojú ànábì kọ́rẹ́ lọ́wọ́ ànábì wa ni kìlà kúmọ̀ mùsìn ìkíní kejì yín náà lẹ kà á dáadáa wà látàkítàlífù ẹ gbọ́dọ̀ yapa inú o fàyín náà mọ̀nkánà kọ̀bùlákùn ìtàláfù fàhálàkù àwọn ẹni tán ti lo ayé ṣáájú tiyín wọ́n yapa inú lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn nígbà tán yapa inú náà bá tàtàrà ẹ̀ náà di ẹni hàlákà ọlọ́mọ hàlákà wa bákan náà nígbà tí ànábì yìí wà láyé ànábì sọlọ́lá alẹ́ àṣàlà ó máa ń kìlọ̀ fún àwọn sàábì ẹ̀ kán máa yapa inú àìmọye ìgbà lọ́rọ́ máa ṣẹlẹ̀ tó yá sí pé tọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ohun tí sẹ́yìn náà ń mọ̀ tó dúró lé lórí òun náà ni àyà máa support nígbà tí wọ́n lọ sí ogun bádìrì àwọn tí wọ́n kó lẹ́rú ànábì béèrè ìmọ̀ràn lọ́wọ́ abakri lọ́wọ́ umar lọ́wọ́ ali ìmọ̀ràn abakri ni pé nígbà ọmọ ìyá náà ni gbogbo wa ẹ̀gbọ́n ni wà ọba àbúrò ni wà bàbá àtọmọ ni ó ṣe foríjì wọn ó ṣeé ṣe kí wọ́n padà wá ṣe tiẹ̀ kọ́lọ́run wá fi wọ́n kún ẹ lágbára
lo wa bere lo mo ni mo ba ni mo fe ko yonda fun mi kin mu eni to je ebi mi kin sori e kale yonda fali ko na me en to je ebi e ko sori e kale gbogbo awon keferi tan le wa ko moka ti won gba dukia wa a li yonda won nigba taya ma so kale umor laya so lo support labakri ba bere si ni sunkun anabi sunkun ni mo ni kilode te sunkun ah te ba dake emi na ma sunkun ewo umoru wa so pe ni ete emi lolohun gbe eyin e sise e wa wo njo tan bi jade laye ti gbogbo eyan so pa na bi ku se na umoru yo idani o ni en tin ba gbo lenu e pa na bi ku ma so ori e kale kaluku se wem o ni anabi lo sibi ti anabi musa lo ni o si fe de to na enikan o gboro so ko ku gba ta ba karade la ba kiri so pe ni ah wa mo muhammadu ila rasul o gbon taya so ni anabi yi se malaika ki se olohun ojise olohun ni awon ojise si ti wa siwaju ti e to ba ti e wa ku abi won pa se awa wa so pa asesin mo ni ah yumoru na ba se kini owo osin tori na ti iya pa inu ba ti de laarin ara wa islam gbe alkitab ati sunna kale ta ma pada sibe ki a ma ba se ri iya pa inu laarin ara wa ki wa ni pataki ka so arin wa atawon elomi nigbati iyapa inu de pataki e na ni wipe agbodo se oju se wipe arin wa oni baje ife to wa laarin wa agbodo baje a si gbodo fa iyapa laarin awon muslimi agbodo tele olohun oba ati ojise eleyi na ni to gba awon sahabe anabi laaye kilode ti oni gba wa laaye ni ijo kan Imam Shafi rahimahullah o lo si Basra nibi ti Abu Hanifa wa ngbo debe lo ba ki subu ko wa se kunut bo se salamu lawon eyan ba ki pe ah se bi kunut nnu mazhabi e sunnatu mu akada ni kilode ti o tele mazi abi e mo nijo na lohun abu anifa si ti jade laye o ni se ma tun wa ma ya pa e ti mo wa nibi to wa eni ti o si laye mo o wa ni se ohun kun ko tun wa ya pa mazi abi e laarin ibi to wa e wo bi ti awon eni isaju ti won so isokan de laarin awa muslimi ninu gbata wa yi na ara pere Imam Hassan Albana rahimahullah nijo tito Hussein to se tira kan o pe ni mustaqbalu thaqafa fi miss bawo ni ola olaju omo laraba se feri nilu misra ni awon professional body kan a n pe won ni ashubanu li muslimin awon odo muslimi ti won mo yin ti Imam Hassan Albana duro le lori wi pe islamiya tun so mi mo gbogbo ta ba fe se laye oro oselu ni o oro economy ni o oro awujo ni o oro family oro education ni gbogbo inu e inu islam lati gbodo mu na ba lo ba baba na ba fi tira yin won la fe ko wa discuss ye won wa ti televise kini won broadcast enu radio pe awon pe awon eyan sibe gba ti to Hussein gbo o lohun na fe wa be amo won o fe ki enikan mo pe won wa kan ba won wa aye kan to ma joko si teyan kankan o ni ri un ni won ba ba waye loto nigbati o imam ti imam kitirai imam obu imam oyeye imam o lo sasise imam o ponra ele ikini imam n se imam o so oro ti e ko fi tako oro to Hussein in to se ni pe nise lo discuss tira yen muna kasha modo en ya topical issues to wa nbe oni imam address to ba wo to Hussein lo so ba nbi bayi o tun so ba nbi bayi o takora won o so ba yin nbi bayi o so ba nbi bayi o yato sira won gba ti imam dele to Hussein si jade enikan ori lo ba wa ni kan ba won pe imam ohun fe ka won pade lo dupe fun imam pe imam o doju ti ohun lo fi ja si pe toro ba ti e fa ki a yapa lori oro aketun esin agbodo so alako wa pelu awon elomi agbodo so adabu esin wa agbodo se nti o tako adabu esin wa ngba ta ba yapa
si awon omo ya wa ka ri pe okan wa o mo ka si ri pe a n se pelu ife ati aponle ka si ri pe ninko a n pepe lo sibi ishimaul kelimo bawo ni kelimo wa lo se fe papo olodun ni wa ti un la wa rasula wa la tanazaun fatef shaulu wa tadhabari hukum wasbiru in allah ma sabirun e tele olodun ba to jise e ma se fanfa laarin ara yin o e si gbodo ja koro yin ko wa daru ki anfani te ni lati jeja ko wa bomo yin lowo wasbiru e se suru bo ti le wu koro le to to a fe fa iyapa enu laarin yin e se suru ina la ma sobiru e lo mo ke ma yin ya emi olorun oba pe ikuni lapa olorun oba awon tan ba ni suru na ni yo mo be fun latara sabi bayi lawon afa oleko no fi so fun wa pe ni ko kasbul kulub mukallab mukaddamun ala kasbul mawakif ka wa bawo ni a se ko kan awon eyan jo kokan won ko papo ati siwaju lori wi pe ki won so pe emi na ni mo jeja ni bibia emi ni mo bori lohun yen temi nikan laye gbo ni ayin latara sabi bayi toro ba ti sele in to ye ko waye na ni wi pe ni ko a gbodo so ohun ti o bi eni keji ninu a si gbodo so ohun ti o bi olohun oba ninu gbogbo ohun ti a ba fe se nbe patapata to ba ti yo olohun oba ninu la gbodo se a gbodo fife enu lo laarin yen gbogbo ohun ta ba se ko gbodo tako sharia olohun oba a si gbodo sora wi pe esu yo fe ma lo oro ta nso ko fi da wahala le laarin wa la muslimi olohun ba nso ninu alquran suratu israi verse 53 olohun ni wa kuli ibadi yakulu lati hasan so fun awon eru mi ki won ma so n to da in to da ni ko ma tenu won jade ina shaytana yanzagu bainahum tori pe ashitani fe da wahala le laarin won ina shaytana kana li insan aduwa mubina ashitani teri yen ota to foju han lo je fomo eniyan iyawo aisha rojala ania o ni anabi sallallahu alaihi wasallam so pe man taraka almira en to ba gbe eyan jijasu si ju sile wa wa mubtilu koda bo ti e ja si pe ori iro lo wa buni ala ubetun fi robli janna won a ko le kan fun ni isale aljanna wa man taraka wa wa muhikun en to ba fi eyan jija sile bo le ja si pe lori ododo lo wa buni alahu fi wasatia won a kole fun laarin aljanna wa man hasuna khuluku buni alahu fi ala eni ti wa e ba da oni teri ba oni ele kafere so lo kafere ele soro o le anu awon eyan o lamuju ko fa awon eyan o lapanle awon eniyan en to ba ti wa e ba da ti wa e da ti wa e da iru eni be ile tan o ko fun ibi to ga ju ni lo ninu aljanna ni rawu tirmizi imam tirmizi lo gbawa bakan na ni yo aisha ri ala ania oni inna abgada rijali la laila ladil khas eni to lohun ba fin binu siju ohun na le to ya si pe ni ko alaja ngbi la eyan ni toro ba ti de be, to ba ti de le yo mo bu ebu ni yo si mo ja gbogbo eyin odo to ya si pe toro esin ba ti sele e ma le kankan e je asora rawal bukhari wa muslim wa tirmizi wa nasai bakan na ni jabir bun abdullahi ona gba egba wa oro oni anabi ni ina shaytana kodi aisa an yabudu musallun okan o ti jakan ashetani ti jakan ni bi ki awon tankirun kan ma josin fun sugbon ibi to wa lo duro si de wa ohun na ni fi tarish bainam o fe da igbenu sile laarin won gbogbo igba toro ba ti sele laarin ewa atawon eyan a gbodo se in to le fa igbenu laarin wa ati awon eniyan nijo kan abubakri pelu anabi won joko nbi kan leni kan ba n bu abakri o bu lakoko anabi rerin o bu lekeji awon me ebe keta lana abakri ba besi banabi se binu dide niyan ba nlo alabakri ba saita anabi kilode o nigba to bu e lakoko to soro to bu e lekeji to soro malaika kan duro o joko
to de fun lesi o joko ti wa fun lesi sugbon ngba to ti down ti malaika ti dide esu ba joko nbi ti malaika joko si oni tori e mo fi dide emi o je joko nbi ti esu wa tori na ti a ba sora ta ba tin je ko ro di fanfa laarin wa ati awon eniyan esu ni da saarin wa niyan o bakan na oni pe ni ko ni ipari ta ba fe jiyan ka so ala sharia kini ala sharia ta ba nusuratu Ankabut verse 46 ati inu suratu Nahl verse 125 olorun ni ka jiyan pelu hikima ka se wa si pelu hikima ati wa si to se kini o to rewa ta ba wa fe ba awon eyan jiyan awon ali kitab ni ka ba jiyan ta ba si ba awon jiyan ka ba awon jiyan lona ti o gba da ka ma jiyan ki se nkan to da rara agbodo sa fun bakan na ta ba wa ni a fe soro nipa ikhilaf pe oro sele temi yato si ti e a gbodo je ko di shikok to ba tin di shikok iyapa inu nbo niyan iyan lolohun fi ni to oro ba sele laarin obirin atoko e ki won gbe akamu kan dide lotun ati losi ko ba won yanju e in yurida islam tan ba fe daada to pe ta ba fe soro a gbodo fi ati sokan daada sokan to na abe olohun ba subhanahu wa ta'ala ko olohun ba ko salekun mo na e fun wa al qur'an yuwahiduna li tariqil khair yuwajjihuna allah ta'ala anzalahu wa rasulullah muallimuna هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا